wọ́sọ jáde nílé tọkùsíkò. Ọkọ̀ ẹgbẹ́ mi ẹlọ́wọ̀ dìsánà jáde nílé tọkùsíkò. Ó jẹ́ káyé mú àwọn ènìyàn lọ sí ibi ìbòjì mi. Ó jẹ́ káyé mú àwọn ènìyàn lọ sí ibi sáré. Sáyẹ́ntìstì ò ṣe é tóbi tó ọgbọ́n orí wọn ò gbé. Sáyẹ́ntìstì wọ́n ṣe nọ́gbọ́n tó ọgbọ́n orí wọn ò gbé. Ẹ tóbi tọgbọ́ntọgbọ́n. Ọba tó fi ayé ṣe àpótí ìsinsìn. Ẹ gbọ́ báwo ni ayé tó fi ṣe àpótí ìsinsìn fẹ́ gbà. Ọba tó lára omi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó lára omi ríẹ́ ríẹ́. Gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ẹ bá mi gbọ́ Olúwa ga. Can you sing it? Ọba tó lára omi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó lára omi ríẹ́ ríẹ́. Gbogbo ènìyàn, gbogbo ènìyàn, ẹ bá mi gbọ́ Olúwa gbà. Torí tó bá ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló rí alágbára lọ́lọ́run mi. Ẹjọ́ ń tayé pé yín lọ. Because many people don't really know God and they be like, I pray, Masa Ida Rubiada, I fast, Masa Ida. The one on the throne said, you just need to have a relationship, a personal encounter with God. Pé ẹlọgbára ẹ tóbi jù ẹjọ́. So many people say that they want to go and off their garments because wọn ò rí àánú Ọlọ́run. So I told them that you don't need to go to anywhere.